Olúwayẹmísí Grace Bọ̀bóyè òde aṣọpẹ́ òde aṣọpẹ́ ẹnìkan ṣe lóore kí ó mọ̀ olùbíọ́ní ìwọ kan ṣe lóore kí ó mọ̀ òde aṣọpẹ́ òwe. àgbẹ̀ tó ló fẹ́ gbóhùn mi rókun má ti gbóhùn mi rókun ó lẹ́ni tí mo fẹ́ fòhùn mi kí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. ìwà àlùkò tó fẹ́ gbóhùn mi rọ́ṣà má ti gbóhùn mi rọ́ṣà. mo fẹ́ kó lóríire tó ń ṣọjọ́ bí lónìí o. mo fẹ́ kẹ́ni tó níwà mẹ́wàá ẹni tó dá ẹni tó ní lárí. Olúwayẹmísí Grace Bọ̀bóyè Grace Bobby ó yá gbéra lòdìdè owó màmá Dámilọ́lá owó màmá Olúwakọ́lá Bọ̀bí. Grace nǹkan oníṣẹ́ kò níṣẹ́ mi rẹ̀ láṣọ lọ́wọ́ ọba. Happy birthday to you o ó ti ṣọdún èyí náà kórìíjà ó ṣe tẹ̀lé ìsìnkú tẹ̀lé ìfẹ́ kọrin kése. ṣàmọ̀jò máa jó jagini yóò Grace Bobby mi ẹ̀rí arẹwà lóbìnrin ó pẹ́ lẹ́sẹ̀ bí alárí èyí fún dòwe èyí mẹ́nukún alára àjọ̀dọ̀ bíi ti ọ̀gẹ̀dẹ̀ torí ọjọ́ bí rẹ̀ ò ní. ó làwọn ẹ̀gbọ́n rẹ̀ fi gbá mi láago wọ́n ní àlámọ̀wọ́ màlárí ọ̀dẹ. wá bá wa ká àbúrò wa àbúrò tọmọ rírì ẹ̀gbọ́n rẹ̀. ọ̀la ní Bọ̀bóyè àtàbọ̀sẹ̀dé ọ̀la dàpọ̀ mi lísì tọ́bi. wọ́n ní kí ìdí ẹ̀kú ọdún wọn lábúrò mi kórìjọ ògbókò tán kó tún já wọn lọ lókè pẹ́. báwọn ẹ̀gbọ́n ṣe ní kí ìdí ẹ̀kú ọdún àwọn àbúrò rẹ̀ náà kúkú gbẹ̀yìn. wọ́n níṣẹ́ rẹ́gbọ́n mi tẹ̀rí òun wọ́n ní wọ́ládùn bari mọ́mọ́sù. Ọlábísí aya Ayọ̀dèjì Ògúnmọ́lá àtòlúwa tó sì Bọ̀bóyè. àwọn àbúrò rẹ̀ yìí ò wọ́n ní kí ìdí ẹ̀kú ọdún wọ́n ló ti ṣọdún èyí náà. bọ́dún tí ń bọ̀ ìgbàlè rẹ̀ lé ní agboolé rẹ̀ lé ní. Olúwayẹmísí Grace Bọ̀bóyè Grace Bobby ó mọ̀ pé mi ò ní ṣe kí n má yálé bàbá rẹ̀. Okelisa nígboro Àkúrẹ́ kúkú nílé bàbá rẹ̀. òṣìṣẹ́ onísàrà òdòyè ọmọ adólàmì ọmọ Olókelisa níbi ògbé ṣọ̀pọ̀ sí. wọ́n ṣàdé kan tó ṣòwò nílé bàbá rẹ̀ palẹ̀ fagbọ̀nà wọ́n kò yíyí Okelisa. bí n bá ti lókè ẹ̀dá máa kẹlẹ́ mọ́tọ́ tí n bá ti ròdò máa kọ́ lọ́mọ fẹ́. ọmọ alágbogbo àjílù ní ṣọ́ọ̀ṣì ọmọ òní bàtà kéró ká lọ kábọ̀ ní gbẹ̀rù ọ̀sẹ̀ bọ̀. mo ń gbọ́ bí mo ṣe yálé bàbá rẹ̀ Grace Bobby ọmọ ọlọ́jà mẹ̀sì àná yìí ọmọ ọlọ́jà mẹ̀sì àná korukorukoru. ìgbà kan bá ti nájà kálẹ̀ balẹ̀ wọn agomìnira lúlẹ̀ àbá rẹ̀. èyí ọmọ olóyè mẹ́kù ọmọ amúdálẹ̀ gbogbo ẹnu pani. Àkúrẹ́ lóbi méjì hàn pé kejìlá làlá kan ti pèrè ìhò aládùnmí ọmọ òṣètò máa Àkúrẹ́ kẹ́ mọ̀mọ́ làlà. alábẹ́nu ọ̀kẹ́ iye rẹ̀ ọmọ ọlọ́jà méjì tanná lórí ìjọ. wọ́n bá ná torí tààgùn tán Grace Bobby wọ́n á tún máa ná kan mẹ́sì ànáyè. ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ nínú ilé bàbá rẹ̀ ó máa gàdá péré ọmọbìnrin Àkúrẹ́ tó dógó kó ṣe ní ló pẹ́ fọ̀. ilé ọmọ ọlọ́jọ́ oṣooṣì ànáyè ọmọ ọlọ́jọ́ oṣooṣì àná korukorukorukoru ọmọ wa ọmọ ẹkùn tí fi torítorí ọ̀kárẹ̀ lẹ́ ọmọ ẹkùn tí fi tìrùtìrù. atẹ́tí ọ̀pẹ̀kùn nínú ilé bàbá rẹ̀ atẹ́tí ọ̀tẹ̀kùn atẹ́tí ọ̀rẹ́kùn òkèlè ni wọ́n ti máa nà jẹ́ ẹkùn nílé bàbá rẹ̀ ta ni ó mọ̀. kójú ẹkùn torí hùn ọba nílẹ̀rù tójú ewúrẹ́ lọ. ilé ọmọ alátẹ̀rígbàlẹ́ látàn méje nìyẹn kù. ṣàmọ̀jó jagiri yòdò kọ́mọ̀jó gọjọ́gọjọ́gọjọ́gọjọ́gọjọ́. àti nílé bàbá kámọ́ nílé ìyá. ọ̀dà kúkú ní ilé mọ́mọ́ rẹ̀ mo tún mọ́lé màmá tó bí ọlọ́mọ. ó dùlé ọ̀dà òbírí mòye aláwùjọ lọ́tún apàrìkan ló sì. oníjàmù méjì bọ̀ kò nílé ọ̀dà jagun. àtẹ̀mọ́lẹ̀ gidi ní mẹ́kẹ́rẹ́ ilé ọ̀dà yájí tẹ́tù nílé yeye tó bí ọlọ́mọ. Olúwayẹmísí Grace Bobby ni ó ti ṣọdún èyí náà ọdún tí ń bọ̀ kórí má jẹ́ ọkàn dúkú. bó ṣe bá wọn tán lọ́dà ó tún bá wọn tán ní ìbúlẹ̀ níbi ọ̀rọ̀ pé wà ní ìbúlẹ̀ sọ̀rọ̀ ó bá wọn tán níbẹ̀. ọdún tí ń bọ̀ á tún bá yí láyé kò sígbà tí wà lò láyé òní gbọ́ fún ọmọ láíláí.
wàá pẹ́ láyé wá dàgbà kan ní kése wàá fọ́ pọ́ wàá fèrè gídóbi tó o bá ti kí ire tó o bá sùn ire atọ́tọ́ àtòsí lẹ́yẹ létí kórí ajé wọlé kórìjú ògbó kórìjú ọ̀tọ̀ kó dàgbàjà wọn ẹni ò rọ̀ lọ kó dára lẹ́wà bí ọ̀sìsì ẹni bá mọ grace God ni yóò mọ gbádùn bá rí mọ̀mọ́ bàdújẹ́ ni ó ń ṣe fọmọdé ó ń ṣe fàgbà ó ń ṣe fọkùnrin ó ń ṣe fọbìnrin òní bá wọn tọrọ ju onítọrọ mo onítọrọ náà onítọrọ lò bó o ṣe ń ṣe ni ọmọ ṣe lọ orí má jẹ ẹ̀kan dúdú láyé ẹ̀yin ẹ̀gbọ́n akẹ́yìn àbúrò mo jíṣẹ́ tẹ́ rán mi solúwayẹmí sí grace bobby mi ó tún dán ọjọ́ mi ọjọ́ re tó bá bí ẹ léèrè grace bobby mi pẹ́ta ní perí rẹ látàárọ̀ ọjọ́ mọ́ yé wọn àmọ́ ó lè mí jẹ́ ìwọ ni mi ò olódù ọba ọmọ atẹ́nigbọ̀rẹ́ èmi nìkan lọmọ olókùn dúdú tí fẹ́ẹ́ nù kọrin grace bobby ọdún tí ń bọ̀ á tún bẹ̀ láyé.